kí ni ìyàtọ̀ láàrin orí àti kádàrá? Gbogbo àwọn ìbéèrè yìí ni ó rọ̀ mọ́ Ifá, ni ó ní nǹkan tí Ifá sọ nípa wọn, ṣùgbọ́n kí a lè gé ní ṣókí kádàrá ni ohun tí a yàn pẹ̀lú orí. Nígbà tí orí wa ń bẹ lóde ọ̀run, kádàrá yẹn ni a wá lò nílé ayé, àwa la ń lo kádàrá yẹn, ṣùgbọ́n ọ̀dọ̀ orí wa ní òde ọ̀run ni kádàrá náà wà. Tí kádàrá yẹn ò bá ti wá bàjẹ́ lọ́wọ́ orí, tí a ò ṣe ohun tí ó máa fi kádàrá yẹn bàjẹ́ lọ́wọ́ orí, dájúdájú ni kádàrá wa ṣiṣẹ́ rere fún wa. Orí ni ó jẹ́ bí alábòójútó sí kádàrá wa. Orí ló máa ń ṣe fún kádàrá wa. Alábòójútó kádàrá wa. Ìgbà tá a kọ́kọ́ bá yín sọ̀rọ̀, a béèrè nǹkan lọ́wọ́ yín, a ní kí ni ìbáṣepọ̀ láàrin orí àti Ọbàtálá. A tún fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni ìbáṣepọ̀ láàrin orí àti Ọ̀rúnmìlà? Nínú Ifá jẹ́ kó yé wa wípé Ọ̀rúnmìlà ni ó ṣe akápò tí ó fi mú orí dé ilé ayé. Ọ̀rúnmìlà sì ni ó jẹ́ ẹlẹ́rìí ìpín fún orí. Òun ni ó mọ gbogbo ohun tí orí yàn, òun ló mọ ohun tí orí ń ṣe. Fún ìdí èyí a ò lè sọ̀rọ̀ orí kí a má sọ̀rọ̀ Ọ̀rúnmìlà. Ìdí tí Ifá fi sọ wípé ọ̀pá tẹ́rẹ́ ó kanlẹ̀ ó kànrun, adéá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí yóò ṣe akápò orí wá sílé ayé. Ẹbọ wọn pé kó rú, ẹbọ wọn pé kó ṣe. Ǹjẹ́ ọ̀rọ̀ mi ò ké gúngún o, ọ̀rọ̀ mi ò kùn òrìṣà, ọ̀rọ̀ mi ò kàjẹ́ o, olókìkí òru, aṣẹ́lẹ̀dá ẹni lọ̀rọ̀ kan o. So fún díẹ̀ yìí Ọ̀rúnmìlà ni ó ṣe akápò orí wá sílé ayé. Òun ló mọ bí ó ṣe nílé ayé, òun ni ló mọ bó ṣe máa rìn nílé ayé. Ìdí tí àwọn Yorùbá fi pa ìmọ̀ pọ̀ tí wọ́n ní Ọ̀rúnmìlà ni ẹlẹ́rìí ìpín nìyẹn, nítorí pé òun ló mọ gbogbo èèwọ̀ tí orí gbogbo ò gbọ́dọ̀ jẹ àti ohun tí ó yẹ kí orí gbọ́dọ̀ máa jẹ.